tó fi dé Ọ̀yọ́ Aláàfin Ìbàdàn Ìdó-Ọ̀ṣun Èkìtì Parapo Ìjẹ̀bú Yorùbá ni wá Yorùbá Niran wá. Ìbà Olódùmarè ìbà gbogbo ajúnilọ mo ṣèbà ọmọdé mo ṣèbà gbogbo mo kí gbogbo ọmọ káàrọ̀ oòjíire pátá nílé lóko lẹ́yìn odi gbogbo bí tẹ́tún ti ń láǹfààní láti máa gbọ́ mi lórí ètò tá a pè ní Yorùbá ni mí àṣà àti ìṣe wa ò gbọdọ̀ parun. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lórí ètò yìí àṣà àti ìṣe ọmọ Yorùbá òun náà là ń gbé lárugẹ. A fẹ́ kí èdè wa àṣà wa a fẹ́ kó parun. Ìdí nìyẹn tá a fi gbé ètò Yorùbá ni mí tá a fi gbé kalẹ̀. A kí yín káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Omooba Adeola Adeyeye Kijipaoro òun náà ló kọ tèmi. Èmi amúlẹ̀mí lọ́mọ bíbí wọn ní Ìdó-Ọ̀ṣun ọmọ àrùn oníbo ẹja kíkẹ́ ọ̀kasà ní ilẹ̀ Ifẹ̀. Èmi lọ́mọ bá lù fún àwọn aláyémọ̀rọ̀ ọmọ onílẹ̀ kẹyìn ọmọ onílẹ̀ kẹsẹ̀gì. Èmi lọ́mọ aláṣọ mẹ́ta mọ̀fín ọ̀kan ń ṣe rómi ọ̀kan ń ṣe wọ̀mí ẹ̀kẹta ló ń ṣe bó lè rómi bó lè wọ̀mí sáà tiẹ̀ mójú mi dóde. Àtúntìdé sórí ètò fún ti tòní àlejò wa wọ́n ti wà pẹ̀lú wa lórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ra sà, ẹ kúṣẹ́. Sálàáfíà lẹ wà. Adúpẹ́ àlàáfíà la wà. Èyí tẹ̀rọ rẹ́rìn músẹ̀ pẹ̀lú ẹ̀ka fẹ́ fi Yorùbá mo gbọ́ ẹgbọ́ Yorùbá gan. Níwọ̀nba tí agbára wa ká. Ọ̀dà fáfà gbogbo àwọn tó wà nílẹ̀ bá wa dárúkọ ilẹ̀kùnrin rẹ̀ fáwọn tó wà nílẹ̀. Orúkọ tèmi ni Ìyáàfin Balogun Asake. Balogun Asake. Ọmọ ìlú wo ni? Ọmọ bíbí ilẹ̀ ìlú Ìbàdàn. Ìlú Ìbàdàn. Ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí òfin wa lórí ètò yìí méjì náà ló fún wa lórí ètò yìí. Àkọ́kọ́ ni pé tá fi parí ètò yìí ẹ láǹfààní àti sọ èdè Gẹ̀ẹ́sì lórí ètò yìí ẹ láǹfààní àti sọ èdè ìbò rárá láti sọ èdè míì tó yàtọ̀ sí èdè Yorùbá èdè abínibí. Ẹ̀kejì ni pé ẹ ní àǹfààní àti dáhùn ìbéèrè mẹ́wàá lórí ètò yìí. Ìbéèrè mẹ́wàá tẹ́ ẹ bá gbà á tí ẹ ò ṣì kankan ẹ láǹfààní àti gba ẹgbẹ̀rún mẹ́wàá àti oúnjẹ àti àwọn ẹ̀bùn míì tí a kó wá sí orí ètò yìí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ṣì àwọn ìbéèrè wa àbí tẹ́ ẹ sọ èdè Gẹ̀ẹ́sì èdè èbó gbogbo owó tẹ́ fẹ́ gbà á máa lọ sílẹ̀. Ṣóyè wa a tẹ̀síwájú ẹ ti ṣe tán kò ti yá ẹ jẹ́ ká bọ́ ságbá mi ètò ní pẹrẹwu. Ìbéèrè àkọ́kọ́ lórí ètò wọ́n ní ìyàtọ̀ wo ló wà láàrin ẹyẹ òdìdí àti ẹyẹ àjìjà? Àkọ́kọ́ ẹyẹ wo là ń pè ní òdìdí? Àṣírí ẹ̀ṣẹ́ ẹyẹ wa là ń pè ní àjìjà. Ẹyẹlé. Rárá ìyàtọ̀ wà láàrin ẹyẹ méjèèjì ẹyẹ òdìdí àti ẹyẹ àjìjà. Ìyàtọ̀ tí mo lè sọ pé wà láàrin àwọn méjèèjì níwọ̀nba òye tèmi ni pé ẹyẹ òdìdí ó máa ń jẹ ìfun adìrẹ ó máa ń wá sílẹ̀ wá jẹun ni ṣùgbọ́n tá a sì dáadẹ̀ mọ̀ sí pé kó gbé òròmọdìẹ kó lọ jẹ. Ẹyẹ àjìjà òun ò kí ṣe bẹ́ẹ̀ bí pé kóun máa sa ilẹ̀ jẹ bóyá bí ọkà bàbà àgbàdo àbí àwọn ẹranko mìíràn nínú igbó. Kèsì àtọ̀ tó wà láàrin wọn ni wọ́n jọ máa ń àti àjìjà àti orí òdìdí àwọn náà wọ́n máa ń jẹ ọmọ adìẹ náà wọ́n máa ń jẹ ọ̀gá náà wọ́n máa ń jẹ gbogbo. Ìyàtọ̀ wo láàrin wọn tó àwọn méjì fi wọ́n jọra púpọ̀ àmọ́ ìyàtọ̀ wà láàrin wọn. Bóyá kí ní bóyá kan dúdú kíkan. Ó ti ń lọ ó ti rebete ẹ̀gbá. Ẹyẹ òdìdí ò là ń pè ní àṣá ẹyẹ àjìjà là ń pè ní ẹyẹ ọ̀ṣun. Méjèèjì ìyàtọ̀ tó wà láàrin wọn ó ń rí bákan náà tẹ́ ẹ̀ bá mọ̀ ẹ lè máa fi wọ́n pera wọn. Àmọ́ tẹ́ fi dá wọn yàtọ̀ ni pé àjìjà èyí tí jẹ́ ọ̀ṣun ó kéré sí ẹyẹ àṣá tóbi. Àṣà tóbi nínú èbó lédè èbó wọ́n á pè kan ní eagle wọ́n á pè kan ní vulture ó yàtọ̀ síra wọn ṣùgbọ́n tẹ́ bá ra wọn méjèèjì wọ́n jọra wọn púpọ̀ ẹ rò pé kan náà ni wọ́n so ìyàtọ̀ tó wà láàrin wọn ni pé ẹyẹ ọ̀ṣun òun kéré tí ẹyẹ àjìjà ẹyẹ òdìdí tó jẹ́ àṣà ó sì tóbi. Ìbéèrè kejì wọ́n ní kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yìí a kì í fojú olójú ṣòwò ká jèrè. A kì í fojú olójú ṣòwò ká jèrè.
ẹni tí ó bá fi èèyàn sọ igbá tó máa fi èèyàn sọ bíi pé kéèyàn fi èèyàn sọ jẹyàn nígbà ẹ máa bá mi mójútó ọjà mi o tí ẹni yẹn ṣe máa tà ó máa yàtọ̀ sí tí oníkan ṣe máa tà so tí ẹni tó bá yàn tà ó lè tà kó mọ̀ pé ẹni tó ní ọjà gangan. ẹ jẹ́ ká mú kúrò ní ọ̀rọ̀ ọjà ṣe mọ̀ pé òwe nílẹ̀ Yorùbá wọ́n máa ń fi kọ́ yẹn lẹ́kọ̀ọ́ ni wọ́n máa fi sọ̀rọ̀ ni kò túmọ̀ sí pé ibi tí òwe yẹn lọ gangan ni. bóyá ká ní ọmọ tẹ́ ní ìmọ̀ràn àbí nǹkan kan bóyá ká ní ọmọ pé ojú olójú ò lè dàbí ojú ẹni ká wá ní pé bóyá ẹnìkan bímọ lẹ̀ bóyá ṣaláìsí so kí wá jẹ́ kọ́ ẹ̀tọ́ ẹni tó máa bá tọ́mọ yẹn kò lè dàbí tí ẹni tó ní nǹkan ṣe máa ṣe nǹkan. màá fún yín ẹ gbà pé tí ọ̀rọ̀ yẹn túmọ̀ sí ni pé kò sí èèyàn kan tó lè báyàn mójútó nǹkan èèyàn bí èèyàn gbogbo àlàyé yẹn náà ó sọ wọnú ọ̀rọ̀ yẹn ló jẹ́ kí n fún yín ní ìbéèrè yẹn. ìbéèrè tó tún tẹ̀lé wọ́n ní parí òwe yìí a kì í bọ òrìṣà lójú ọ̀fọ́n a kì í bọ òrìṣà lójú ọ̀fọ́n. A kì í bọ òrìṣà lójú ọ̀fọ́n. A kì í ka ti ojú oníka mẹ́wàá kà. Rárá ẹ̀gbá a kì í bọ òrìṣà lójú ọ̀fọ́n. Ó lọ o. Iṣẹ́ lè ṣe yànyàn náà rẹ̀ níwọ̀n bá dé ọ̀fọ́n. Ẹ mọ̀ tán pè ní ọ̀fọ́n. Ajẹlójú ó ń lé. Ajẹlójú ó ń lé. Wọ́n wá ní a kì í bọ òrìṣà lójú ẹ̀yẹn ni pé a kì í ṣe nǹkan lójú ẹ̀. Lójú ẹ̀ a kì í gbé. So òwe ni wọ́n á ní ká parí òwe yẹn pé a kì í bọ òrìṣà lójú ọ̀fọ́n. Tá a bá fi nǹkan tá a bá bọ òrìṣà lójú àbí tá a bá ṣe nǹkan lójú. Kì í ṣàlàyé múlẹ̀ ṣe o. Ẹ parí òwe yẹn ni o parí òwe yìí a kì í bọ òrìṣà lójú ọ̀fọ́n. Yóò jẹni yóò kó ni nílé ni olè ó àbí olè ó kò ní nílé. Ó lọ o ti rebete wọ́n ní a kì í bọ òrìṣà lójú ọ̀fọ́n bó bá dalẹ̀ a máa tú pẹpẹ ó ti mọ bí tẹ́ gbé nǹkan sí ẹ mọ̀ pé òfin ò ní jáde lọ́sàn-án nígbà tẹ́ wà kíchìn ìgbọ́n tẹ́ bá ti lè kúrò bẹ́ẹ̀ báyìí tó ti di gbogbo yín ti sùn ìgbà náà ni ó jáde ó kàn máa tú gbogbo nǹkan tí tẹ́ kó bẹ́ẹ̀ ni. Ìbéèrè tó tún tẹ̀lé wọ́n ní kí ni ìtumọ̀ èèwọ̀ nílẹ̀ Yorùbá dábàá sọ pé èèwọ̀ ní nǹkan yìí kí ni ìtumọ̀ èèwọ̀ èèwọ̀ gangan yẹn kí ni ìtumọ̀ ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé nǹkan téèyàn ò gbọdọ̀ ṣe so ẹni tó bá ṣe nǹkan èèwọ̀ ẹ̀ ó náà rí ìṣoṣo like yóò rí like nǹkan téèyàn ò gbọdọ̀ ṣe ó ní nǹkan èèwọ̀. nǹkan èèwọ̀ ẹgbàá àmọ́ ẹ ti sọ èdè ìbò. Ẹ mọ̀ bínú ẹ dákun ẹ fi yá mi ẹ dákun. Ìbéèrè tó tún tẹ̀lé wọ́n ní parí ọ̀rọ̀ yìí ilé ìtẹ̀ ẹ̀rọ wọ́n ní asunkún rojọ́. Ilé ní tú. Ṣé mo gbà sá? Ẹgbàá wọ́n ní parí òwe yìí ìbéèrè tó kàn aláǹgbá tó jábọ́ látorí òkè àbí ká ní aláǹgbá tó jábọ́ látorí ìrókò tí ò fẹsẹ̀ ṣeṣe. Wọ́n ní parí òwe yìí aláǹgbá tó jábọ́ láti igi ìrókò tó lóun fẹsẹ̀ ṣeṣe. Ọlọ́run lẹ́mi ẹ lónìí. Ọlọ́run lẹ́mi ẹ lò irọ́ aláǹgbá igi ìrókò bó ṣe ga tó bóyá tóbi tó aláǹgbá wa rébọ́ láti bẹ̀ kò sì fẹsẹ̀ ṣeṣe. Ẹ parí ẹ̀ tẹ́ ẹ bá gbà á màá ní kí wọ́n bá yín dá èyí tẹ́ ẹ ti sọ èdè Gẹ̀ẹ́sì màá ní kí wọ́n bá yín dá padà tẹ́ ẹ bá gbà á. Ẹ ti dá padà fún mi tẹ́lẹ̀. Ní ìdá padà àwọn tẹ́ bá gbé lè màá ní kí wọ́n bá yín dá padà bóyá aláǹgbá tó jábọ́ látorí ìrókò tí ò fẹsẹ̀ ṣeṣe.
ẹ̀yàn náà lẹ̀. mo ti yàn náà mo ti ṣàlàyé rẹ̀. Aláǹgbá tó jábọ́ láti gírógó tí ò fẹsẹ̀ ṣe. ẹni tó ó ti ń lọ. kó mọ̀ lọ. Ó ti ń lọ. ẹni tí àkókò ni. ẹni tó yọ. Ó ti rebete. Ó ní bẹ́ẹ̀ nìkan òun ò yinra òun. Bí gírógó ṣe ga tó wá jábọ́ látòrí lọ kò sí fẹsẹ̀ ṣe. Ó ní bẹ́ẹ̀ òyìn ni wọ́n yinra mi. Ìbéèrè tó tún tẹ̀lé wọ́n ní parí òwe yìí. Ọ̀rọ̀ tó ṣe àkàlàmàgbò tó fi dẹ́kun ẹ̀rín ní rínrín. Ayọ̀pọ̀ nu béèrè wọn o. Ọ̀rọ̀ tó ṣe àkàlàmàgbò tó fi dẹ́kun ẹ̀rín ní rínrín. Mo wà pẹ̀lú. Ẹ parí ẹ̀. Tó bá ṣe igúnnugún. Ẹ máa wo wọ́n sọ fún yín ni mo ti yọ́pọ̀. Wọ́n sọ. Àná sọ fún yín ni sẹ́ẹ̀. Wọ́n sọ fún yín ni yíyọpọ̀ nínú béèrè. Tó bá ṣe igúnnugún. Ẹ máa wo. Tó bá ṣe igúnnugún. Tó bá ṣe igúnnugún. Ilé àti ìpòmì. Ayẹyẹ tún sọ náà jẹ́ kí n tẹ̀ tú. Ọ̀rọ̀ tó ṣàkàlàmàgbò ẹ̀mí ni ẹ máa wojú mi. Ọ̀rọ̀ tó ṣàkàlàmàgbò tó fi dẹ́kun ẹ̀rín ní rínrín. Mo ń gbọ́ yín. Wọ́n ti kó bá yín, mo ti yọ́pọ̀. Wọ́n ò gbá yín. Wọ́n lé ọ̀rọ̀ tó ṣàkàlàmàgbò tó fi dẹ́kun ẹ̀rín ní rínrín. Bó bá ṣe gúnnugún yóò wo kókó mọ́ yẹn ni. Ṣùgbọ́n wọ́n ti sọ fún yín, mo sì tún náà sọ fún yín yọ́pọ̀. Mo sì ti yọ́pọ̀, ẹ yọ́pọ̀. Ìbéèrè tó tẹ̀lé ìbéèrè. Wọ́n ní kí ni ipa babaláwo nínú ìṣẹ́fá? Ipa babaláwo ni pé kó ṣe àyẹ̀wò fún ẹni tí nǹkan bá fẹ́ dojú fún. Ṣe pé ipa rẹ̀ nínú ìṣẹ́fá tí èèyàn bá fẹ́ lọ tẹ̀fá, kí nípa babaláwo, kí ni iṣẹ́ rẹ̀ nínú ìtẹ̀fá? Gbogbo wa. Nínú ìṣẹ́fá. Ó náà ni ẹ yẹ kí n mọ̀, èmi ni mo babaláwo ni. Òun náà ni pé kí babaláwo ni. Ó dà ẹ jẹ́ bá yín dùn fíìmù. Kí ni ojúṣe babaláwo? Ojúṣe wọn ni láti ṣe láti mójútó ìlú. Láti mójútó ojúṣe babaláwo. Ojúṣe babaláwo gangan. Kí ni ojúṣe babaláwo? Láti má jẹ́ kí nǹkan dàrú, láti mójútó ìlú. Ọ̀rọ̀ jẹ́ kí nǹkan dàrú kọ́ ni eléyìí. Ojúṣe rẹ̀ gan, ojúṣe babaláwo gangan. Ló fà. Láti nǹkan tí ó bá yéèyàn. Atọ́nà. Kìí ṣàtọ́nà. Ó ti lọ. Ojúṣe babaláwo ó ní láti mójútó Ifá, láti lè túmọ̀ ọ̀rọ̀ tí Ifá bá sọ fún ẹni tó wá ṣe àyẹ̀wò. Mo sì wà lọ náà. Gbà láyé yẹn. Ẹ mọ̀ pé ó dàbí kán sọ fún yín nísìnyí pé 1+1 kẹwàá ní 1+1 ó dàbí ẹni pé bóyá 2 gbádùn. So àlàyé yẹn ò kún. Wọ́n ní iṣẹ́ rẹ̀ náà ni pé òun ní alámòjútó Ifá tó ń túmọ̀ ọ̀rọ̀ tí Ifá bá sọ. Ifá gangan òun ní olùtọ̀nà, babaláwo ní mójútó olùtọ̀nà yẹn, ní mójútó Ifá. Ìbéèrè tó tún kàn, wọ́n ní mélòó ni gbogbo odù tó jẹ́ méjì méjì? Odù tó jẹ́ méjì méjì bíi èjì ogbè, ògúndá méjì, ọ̀yẹ̀kú méjì, ọ̀kànràn méjì, ọ̀yẹ̀kú méjì, ìrosùn méjì, kìnnìkan méjì yẹn mélòó ni gbogbo ẹ̀? Ibi ni ẹ máa wò tàbí kámẹ́rà tẹ bá ti wo bẹ̀ yẹn èyí jọ kò lówó yín. Mélòó ni gbogbo odù méjì méjì?
Mẹ́jọ. Kò sí báyìí orí kiri mẹ́jọ. Ajẹ́gbẹ́ ìfọkàn mi tó wà lọ. Gbogbo odù méjì méjì. Ẹ̀gbá mẹ́rìndínlógún. Òun ni gbogbo odù tó jẹ́ méjì méjì. Tó bá ní ojúlówó Ifá pé tó jẹ́ méjì méjì. Inú gbogbo odù méjì méjì yẹn, inú mẹ́rìndínlógún yẹn ni gbogbo èyí tó kù ni wọ́n ti ń jáde. Wọ́n ń sora wọn pọ̀ nínú gbogbo wọn ni gbogbo wọn ti ń jáde. Nìkan ní èjì ogbè nìsín méjì nu. Kan wá ní ogbè kànràn àti ogbè kan ọ̀kànràn kan òun ló papọ̀ tó fi di ogbè kànràn, ṣùgbọ́n inú ogbè méjì inú èjì ogbè òun ló ti jáde tó wọ́n wọnú ara wọn ni. Ìbéèrè tó kàn ẹ̀ ní orí ètò lónìí wọ́n ní kí ni orúkọ ogun tó parí ní ìmẹ̀sí ilé? Ogun tí wọ́n jà, ogun ìlógun tó jẹ́ ogun tó gùn jù ní history nínú ìtàn Yorùbá pé wọ́n jà tó gùn jù. Ibi ò lẹ́yìn wò, ibi ni ẹ máa wò, ibi ni ẹ máa wò, ibi ni ẹ máa wò, ẹ máa wò bẹ̀rẹ̀ kankan. Ẹ máa sọ ìtùyọ́ náà kí mo ti yọ̀ kán tẹ́lẹ̀. Ẹ rò ó dáadáa. Ìtẹ́yọ̀ kó tó jẹ́ kó gbẹ̀gán sún mi náà láti. Ó dáa kò sí wàhálà. Ogun fẹ̀. Ogun ọ̀dá ikẹ́ ni. Ogun wo ló parí ní ìmẹ̀sí ilé? Oya ẹrù. Ogun ológun tó gùn jù tí wọ́n jà tó jẹ́ pé tí ó jẹ́ àjùmọ̀jà. Ogun ọ̀dá kẹ́kẹ́. Ogun ọ̀dá kẹ́kẹ́ kọ́. Ó lọ ó ti rebete. Ogun Kírìjí. Ogun Kírìjí lógun tí ó parí ní ìmẹ̀sí ilé. Òun náà sì lógun tó gùn jù nínú ogun tí wọ́n jà nílẹ̀ Yorùbá. Ogun Kírìjí òun ni ogun náà. Ẹmu kẹfí ẹfi sọ wálẹ̀. Tọ́ nínú ìbéèrè 10 ẹgbàá 3. Àwọn ọ̀tẹ̀ wá bá ń yọ ń kọ́. Òun náà ni. Yọ èyí tí mo yọ yẹn wulẹ̀ dáhùn ẹ̀ tó ń pẹ́. Ẹni láìkì tó mo sọ láìkì. Wọ́n sọ fún ẹ. Èmi mo sọ láìkì tí mo sọ lẹ́sẹ̀ pé ẹ fi yọ. Wọ́n ti dá padà, wọ́n ti dá ti láìkì padà. Tó bá dá padà tí wọ́n bá dá padà. Nọ́mbà wà tí wọ́n sọ pé àṣà ń kọ́. Òun náà ni. Ẹ fún mi nọ́mbà 1, ẹ fún mi. Ẹ fún mi nọ́mbà 1. Mélòó ni ìbéèrè tó gbà? Mẹ́ta ni. Ó dà mo ti gbọ́. Èyí tẹ́ gbà náà mo fún yín. Ọlọ́ba àlùbáríkà. Sẹ̀mó méjì, spáàgì méjì, mágí kan, tòmátò kan, spáàgì méjì, sẹ̀mó méjì. Àlérè lásán. Sẹ̀mó ẹ̀ tí kì í sẹ̀mó. Ìbéèrè 3 péré lẹ gbà. Sẹ̀mó. Àwọn tó gba 4 gan àfọ́n sẹ̀mó. Ẹ fún un. Àwọn tó gba 4. Ẹ tó gba 5 ló gba sẹ̀mó. Ìbéèrè tẹ́ gbà ọ̀pọ̀ tẹ́ tọ́mọ bá lọ léèwé tẹ́ bá wọn lọ léèwé. Ọkọ̀ wo gba kìtìtẹ̀ mi látàárọ̀. Tó bá gba ìbéèrè 10. Sẹ̀mó. Ọ̀lẹ́ látàárọ̀ ẹ yẹ kẹ́ wá kí sí yàn mí sẹ̀mó. Ẹ ṣé. Ojú ní tẹ̀yìn náà. Ẹ ṣé. Iléeṣẹ́ yóò ní jóná. Ẹ ní jábọ̀ ẹ̀ ní wálẹ̀. Ẹ ṣé mo dúpẹ́ sà. Àwọn ẹni kí o dà. Ẹ ṣé mo dúpẹ́ iléeṣẹ́ yóò ní jóná. Sẹ̀mó. Ìbéèrè 3 lẹ gbà nínú ìbéèrè agbìyànjú àníyàn Mo fẹ́ yẹn yẹn. ẹtúmẹlẹ́rìn dòdò. Ẹtúmẹlẹ́rìn dòdò. Ó dà. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́. Bá kún. Mú sẹ́mu. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn tí. Ẹ ṣe àdúpẹ́ wọn fún mi ṣàgbátẹrù ètò yìí. Ẹ ṣe o, wọ́n fún mi ní máa ẹ̀ẹ́dọ́mì à. Ìtẹ̀ ìgbà náà là fún yìí. Ó yẹ bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ṣàgbátẹrù ètò. Adúpẹ́ ẹ ṣe o. Ẹ jẹ́ mi lè tanná. Ó dà. Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí fáwọn tó lápàdà tí ó wà ní. Orúkọ wa ni Balogun Asake. Ẹ ṣé gan ni adúpẹ́ o. Tọ́
gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní àti òwà lẹ́ṣọ́ nírìn jù báyìí lọ lórí ètò tá a pè ní Yorùbá Ni Mí fún àkókò yìí bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò yìí láǹfààní láti pè wá lórí gbogbo àwọn ẹ̀rọ wa ayélujára tó wà ní orí ayélujára wa ẹ pè wá tí ẹ bá ti ń wò wá pátápátá títí nígbà míì tẹ́ láǹfààní àti pàdé mi lórí ètò tá a pè ní Yorùbá Ni Mí Omooba Adeola Adeyeye Kijipaoro olóko tèmi èmi ò ní kú ẹ̀yin náà ò ní kú ó dìgbà kan náà. Ọ̀dọ̀ tó gbàgbé orísun adùn ìtàn o. Ìfẹ́ ṣá lórísun ẹ̀jẹ̀ àrántí ká má gbàgbé orísun. Yorùbá ni mí, Yorùbá ni ràn mí. Yorùbá ni mí, Yorùbá ni mí, Yorùbá ni ràn mí. Àṣà àti ìṣe wa ò gbọdọ̀ parẹ́. Yorùbá ni mí, Yorùbá, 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 Yorùbá. Ẹ̀mú ní kókó, ẹ̀mú lókùnkùndùn, èdè wa ò gbọdọ̀ parẹ́. Yorùbá ni mí, Yorùbá ni ràn mí. Yorùbá ni mí, Yorùbá ni ràn mí. Yorùbá ni mí, Yorùbá ni mí, Yorùbá ni ràn mí. Àṣà àti ìṣe wa ò gbọdọ̀ parẹ́. Yorùbá ni mí, Yorùbá ni ràn mí. Àṣà àti ìṣe wa ò gbọdọ̀ parẹ́. Yorùbá ni mí, Yorùbá ni ràn mí.